ìwọ mú bàtà kémi sì mú gèlè. ó dilé ọmọ tára àbí Kọ́láwọlé aláṣẹ àtolùdarí H&K Wasco tó ń bẹ níjà roundabout l'Abẹ́òkúta tíá. ọmọ tára pàdé mi dáadáa ẹni rí oníwà tútù. adúdú yẹmí eyín fúnjọwọ́ mi kan pàtàkì rẹ̀. àbí ìbọn ọmọ tára ló ń sọjọ́ bí ẹja ká sọ kọ́rùn kárò ní ẹni rẹ̀. bàtà òsì òde ọ̀yá ẹja lọ bá a ṣe fàájì. èmewúrẹ́ yín ọmọ yìí ọlọ́dẹ ni lọ́jọ́ ọmọ kọ́rí tára mọ̀ mọ̀ pé èèyàn ni mò ń rí. abánimúlẹ̀ mọ́ dání egun sóńsó ti parí ike akáwọn mọ́ bí wọ́n gbé dáná ẹnu ọ̀jọ̀gbọ́n oníwà tútù. ó ti bá wọn jáwé pẹ́pẹ́ ó dandan ni kó pẹ́ láyé. ó ti bá wọn jáwé tẹ̀tẹ̀ wá sí tẹ́lẹ̀ ìpẹ́. ilé ọmọ ìjàyè nílùú Ẹ̀gbá ọmọ alákéjọ bí ọmọ asẹ́ tí omi kíkan ìsàlẹ̀ oró wọn sì máa dùn ìgbà yìí. ọmọ kúrunmí ti kú mọ lóorun. àrùn pé ó dífá àwọn ò bá fọre ọba fọre lé baba tó bí ẹ lọ́mọ. ààrẹ ló rà kìtàn ó mẹ́dìyẹ bọ̀ wá lé ó jí bẹ́ẹ̀ ni kò rí. adìyẹ ló ṣàgbákò aládìyẹ lọ ọkùn ààrẹ lọ́ta. ilá tiri lákó òkè tiri má wò. ògiri tiri wó àgò tiri kan. ọkà bàbà tiri wo lóko lójú. ọmọdé ò bá gbà jẹun títiri ní tiri. ọmọ tára àbí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. lọ́lá Olódùmarè ò ní jíjó ìyà. ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ. sísọdún èyí tán lọ́lá Olódùmarè kò ṣèyí tọ́pọ̀ táyà tọmọ. ebékun bàbá yín ò gbọdọ̀ jó lábí ọdán. bó bá jó lábí ọdán aṣọ bàbá yín fi kọ́gi. ẹ̀ẹ́dẹ̀ olùmí ń wóròdé lọ́dọ́. ọmọ lákéjọ bí ọmọ adúdẹ́ tí mo mi kíkan ìsàlẹ̀ oró wá sí má dùn yùgbàyùgbà. Ẹ̀gbá òun wóró lọ́tà. èmbá òun gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé. ẹnìyẹn gbọ́n ó fìyẹ́ bo tiẹ̀ mọ́lẹ̀. bàbá ti yín gbọ́n kọ́mọ pamọ́ sábẹ́ Olúmọ. ṣé bíbí ogún gbé fi wàhálà àwọn ọmọ ló ń jábẹ́ Olúmọ. Ẹ̀gbá òun wóró lọ́tà. ewúrẹ́ Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí wọn léwé kéwé lẹ́nu bàbá yín jẹ́ tv yín sanra. àgùntàn Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí wọn léwé kéwé lẹ́nu bàbá yín jẹ́ tv yín sanra. Kọ́láwọlé aráyé ò ní dí ẹ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yangan. àgbò fọwọ́ pa ó ní tiẹ̀ àdàgbà ó mu ní tòsí. kóńgó bọ́mọ owó tí kò lé arọ́. kó dàgbà kóńgó kùjọ́kùjọ́. bí táwọn àgbà kan tán gbó kùjọ́kùjọ́ tán yọrùn funfun lórí. tán fọwọ́ pa ó tún wọ́n fèrè jíjó bí. àtijọ́ péjọ sọdún èyí wàá ṣe tẹ̀mí ìlọ́lọ́ Olódùmarè ọba. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mi lórí àtẹ kárí ọlọ́dọọdún níre. ọjọ́ kọjọ́ gẹ̀rúgẹ̀rú là péwé dúkúdùkú lóko. pìrì lọ́lọ́gọ́jì a kì í fọkùnrin ẹyẹ lórí ìtẹ́. ọmọ tára ò ní ṣàìsàn. ọmọ tára àbí Kọ́láwọlé ló ń fèyí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí. ó ní ayére ń bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.